Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi àìtàlẹ̀ abiyamọ jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé káàbọ̀ sí series tí mo pè ní àìtàlẹ̀ abiyamọ reloaded. Àkòrí tèmi ni Tánìkà. Ẹ máa bá mi ká lọ. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi náà ni o. Èmi tí yín ní tòótọ́. Àìtàlẹ̀ abiyamọ. Àìtàlẹ̀ o. Abiyamọ. Àìtàlẹ̀ o. Kú ọ̀rọ̀ ọmọ. Àkíyèsí mi ní ìkà. Mo fẹ́ pàkíyèsí yín sí ọ̀rọ̀ kan tí gbogbo wa máa ń béèrè. Sí ìbéèrè kan tí gbogbo wa máa ń béèrè fún ìdí kan tàbí òmíì. Ọ̀rọ̀ yìí, ìbéèrè yìí, ó lérí fùrù gbàgbó kó mọ́ gbàgbọ́ ọmọ gbogbo wa lọ. Ọ̀rọ̀ yìí kò ṣàì dá lórí ìbéèrè Tánìkà. Mo fẹ́ bi yín ni o. Ta lẹ̀yin rò pé ó nìkà? Ta lẹ mọ̀ níkà? Ta ló ń ṣèkà? Ta wá gan-an nìkà? Bóyá lẹ mọ̀ pé ara níkà, kódà gbogbo ara wa kìkì ìkà, àti pé èèyàn ẹlẹ́ran ara gan-an nìkà. Mo ṣe bí wọ́n máa ń ní. Àṣé èèyàn nìkà. Èèyàn nìkà o. Ìkà sì ni wá pẹ̀lú. Èèyàn abìdí yànyàn. Tó jẹ́ pé gbogbo ẹ̀yà ara wa báyìí láti orí títí dé èékánná ẹsẹ̀ kìkìdá ìkà ni. Kìkìdá ibi. Mo ṣe bí ìyàtọ̀ tó wà láàárín ire àti ibi ni. Tí ire wa tó bá ṣe pọ̀ ju ìkà wa lọ. Mo ṣe bí látọjọ́ tí wọ́n ti bí wa. Tíbi tire ni wọ́n bí wa. A wá nírè ibẹ̀. Ire tó níkà. Ṣé ẹ rí ìkà tí wọ́n bí mọ́ wa? Ibi tí wọ́n bí mọ́ wa. Ìyẹn ibi wa. Olubi ọmọ
tí wọ́n bí mọ́ wa yẹn by the way ni láti orí wa sẹ́ títí dé ìkánná ẹsẹ̀ ìkà ni wá. Gbogbo ẹ̀yà ara wa ló níkà. So kí lẹ wá expect nígbà tí gbogbo ẹ̀yà ara wa jẹ́ ìkà? Tó sì ń ṣèkà. Àbí bẹ́ẹ̀ kọ́? Torí èèyàn nìkà o. Èèyàn nìkà. Èmi àti àlẹ́ abiyamọ màá yànnàná ẹ o. Màá yànnàná ẹ dáadáa láti orí títí dé ìkánná ẹsẹ̀. Gbogbo ẹ̀yà ara wa kìkì ìkà ni. Gbogbo ẹ̀yà ara wa ló ní ìkà àti ire tiẹ̀. Ṣùgbọ́n mo wo sàkú láwùjọ wa gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Ìkà tó wà láàrin wa tí a sì ń ṣe síra wa. Kò lórúkọ méjì. Kò lórúkọ méjì tá a lè fún lọ ju ìkà. Torí ìkà ni. Ìkà ni o. Ìkà ni wá o. Àwa gangan ni embodiment of ìkà. Ẹni ṣá wò tán. Ìdí èrè o. Gbogbo ẹ̀yà ara wa ló nírúurú, ló lóríjorí, ló lúkùjukùn, ló níkà wọn, ni wọ́n ní rere wọn. Ṣùgbọ́n àwa adúláwọ̀ ìkà ni a máa ń sábà lò fún jù àwọn ẹ̀yà ara wa. A kì í fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lò fún dáadáa tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo ṣe bí wọ́n ní ìkà kò níkà. Rere abẹ́ni rere. Tabá máa ń tọ́, a máa ń tọ́ ni. Torí àìtọ́ ó lè sọ dẹrùn onídẹ.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtẹnire àtẹnibi gbogbo wa la níkà tí oníkálukú sì ń ṣe é pẹ̀lú. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ pàkíyèsí wa sí i. Mo fẹ́ pàkíyèsí yín sí àwọn ẹ̀yà ara wa torí ó tó pàkíyèsí sí. Ó sì gbèrò àti àmójútó dáadáa. Àìmọye ìkà tá à ń ṣe tá à rí bí ìkà, ṣùgbọ́n ẹni tá a bá ṣe sí mọ̀ pé kà la ṣe sóun tàbí fún òun. Eléyìí ló wá bí oríṣiríṣi ìkà. Ìkà àmọ̀ọ́mọ̀ ṣe. Plain ickiness. Àsan kìkìdá ìkà. Ìkà àìmọ̀ọ́mọ̀ ṣe. Ìkà self-defense tó jẹ́ pé nídìí ìkà tí wọ́n ṣe sí yín torí ẹ̀ lẹ ṣe ṣe ohun tẹ́ ẹ ṣe. Self-defense ni. For every action, there must be a reaction. Mo fẹ́ pàkíyèsí sí àwọn ẹ̀yà ara wa. Ẹ wá rí pé kódà ìkà 24/7, 365 days, year in, year out, per minute, per second nìkà. Ara níkà ni wọ́n ṣe máa ń sọ pé ara la mọ̀, àmọ́nú. Àmọ́ ara gan-an. Mo ṣe bí lára ara lẹ́nu wà. Ẹnu agogo nìsọ. Ẹnu níkà. Tí yóò ní adégún. Ẹnu náà ni ó tún ní adé ògún. Ẹnu tí yóò jepo. Ẹnu jata. Ẹnu jiyọ̀. Ẹnu súre. Ẹnu gégùn. Ẹnu tí ń tún tẹni ṣe. Bẹ́ẹ̀ ẹnu yìí kan náà ni bàtẹ́ni jẹ́. Ẹnu níkà o. Ṣé wá rí ká ẹnu kò tó ti ta hán. Idà
idà lahọ́n Sátì Àdìgún Àrò òró ahọ́n he he he. Ìkó ahọ́n, tí ahọ́n bá pààyàn báyìí kódà kábíyèsí elédùn tó màre onítọ̀hún ò ní ṣe é jí, kò ní ṣe é jí o, àpàfínfín ni. Ahọ́n níkà o, ahọ́n tí ahọ́n bá kógun jẹ ẹlòmíì báyìí kò ní bọ́nú ẹ̀. Tí ahọ́n àti ẹnu tí wọ́n bá wá ṣe collaboration tí wọ́n wá in conjunction tí wọ́n wá gbógun ti yàn ogun àròká mo ṣe bí wọ́n ní ogun oṣó, wọ́n ní ẹbọ oṣó ṣe é rú, ogun oṣó ṣe é ṣẹ́, wọ́n lẹ́bọ àjẹ́ ó ṣe é rú, ogun àjẹ́ ṣe é ṣẹ́. Tàròká tàláròká kò sóògùn fún o. Kò sóògùn, kódà kò sí ẹ̀rọ̀ fáròká àtòká àsọká. Ikú nìkan ló lè gbàṣẹ lọ́rùn ewúrẹ́ ni. Abẹ́nu ìkọ́ ẹnu níkà, ẹnu tó ń gbọ́ yìí sọ yìí, ẹnu tó ń ṣòfófó tí í ṣèké, ẹnu tó ń ṣàbòsí, ẹnu tí ń purọ́ mọ́ni takoni, ẹnu kà, ẹnu burú o. Ẹnu tó jẹ́ pé ohun tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ nìkan ló mọ̀. Mo fẹ́ bi yín ni o. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹnu pé ṣó mọ̀, ṣó rántí gbogbo nǹkan tó ti jẹ láti ìgbà tí wọ́n ti bí yín. Ẹ bá mi bi ẹnu pé ṣó rántí, ṣó mọ ohun tó jẹ lánàá tàbí ní ìṣẹ́jú 5 sísìn, kò lè mọ̀. Torí iṣẹ́ fẹ́ gbọ́ kò lè rántí pẹ̀lú. Torí ìṣẹ́jú tó ti wọnú ẹnu tó ti jẹ adùn ẹ̀ òun ló mọ̀. Nígbà tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ yẹn gan-an ló ti rántí ẹ̀ mọ́. Ẹnu níkà, tí ò bá níkà ni kò ní máa ṣẹ̀gbìn. Ẹ̀gbin tó ń gan fúnra ara rẹ̀ tí ó lè gbà. Ẹ má bínú o. Nǹkan tí mo fẹ́ sọ yìí ó lè wá irritating náà, but ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ara ẹ̀gbin tẹ́nu fúnra rẹ̀ ò lè gbà.
òun ní kẹ̀lẹ̀bẹ̀. Mo ṣe bí wọ́n ní kẹ̀lẹ̀bẹ̀ ò lọ́wọ́ kò lẹ́sẹ̀ tí fi ń lẹ̀ mọ́gìrì. Ṣe bẹ́nu ló ti jáde. Tó bá jáde tán lẹ́nu báyìí ẹnu gan kórìíra ẹ̀ kò wá tán. Ara ẹ̀gbin ẹnu. Ara ẹ̀gbin ẹnu tó ń ṣe tí ò lè gbà òun náà ni itọ́. Kódà wọ́n máa ní ẹni tutọ́ jọ sínú agolo kò lè gbé mu. Torí ẹ̀ ni ẹ má jẹ́ kó jọ yín lójú. Tí wọ́n bá fẹ̀gbin tí wọ́n lè gbà, tí wọ́n bá fi lọ̀ yín, ẹ̀gbin tí wọ́n lè gbà tí wọ́n bá fi lọ̀ yín, torí pé kí ni iṣẹ́ ẹnu lẹnu ń ṣe. Ìwà ẹnu òun lẹ rí yẹn. Ẹnu. Ẹnu àbíkí ńlá. Ara jíjẹ́ èèyàn ni, torí ara èèyàn ló wà. Ìka ẹnu kò tíì tó ti tọkọ o. Torí pé kí ni iṣẹ́ tí a bá rán ikọ̀ òun ni ikọ̀ jẹ́, àti pé ẹ̀sìn wa kan ní out of the fullness of the heart the mouth speaks. Iṣẹ́ tí ọkàn bá rán ẹnu lẹnu jẹ́, àti pé ohun tí ọkàn bá fọn sí fèrè ẹnu lẹnu ń fọn jáde. Torí inú ọkàn ní gbogbo ẹ̀ wà. Mo ṣe bówú jíjẹ inú ọkàn ni, kò sí òògùn fún. Ìlara inú ọkàn ló wà, kò sí òògùn fún. Kẹ́ni má ní inú ọkàn ló wà. Ká ṣìkà fọ́mọlàkejì inú ọkàn ló wà. Kódà ẹ̀sìn wa kan ní
The heart is desperately wicked tó túmọ̀ sí pé ọkàn ó burú jáì, ó burú jọjọ. Mo ṣe bí torí ẹ̀ náà ṣe máa ń ní Olúwa rọ́kàn. Wọ́n lénìyàn ló ń wojú. Ọlọ́run ó mọ ọkàn wa. Wọ́n á ní Ọlọ́run rọ́kàn yín àti pé kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín. Sí mi. Tí wọ́n bá ní kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí mi. Àwọn èèyàn wọn kì í lè ṣàmì o. Ta ló lè ṣàmì pé àní ta ló lè ṣàmì sí àdúrà pé kó rí fún òun gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn òun. Sọ́mọlàkejì. Ìyẹn ti máa lágbára gan ni o. Ó máa deep gan o. Kì í ṣe gbogbo èèyàn ló lè gbàdúrà yẹn o. À ń bọ̀sibọ̀sí ká wá ní kó ṣàmì gbígbà àdúrà mi. Bẹ́ẹ̀ ara màlọ́kàn wà, ara ẹ̀yà ara wa náà ni. Ọkàn lágbára púpọ̀. Inú ọkàn ni gbogbo irọ́ wà. Inú ọkàn náà sì ni gbogbo oró wà. Oró ọkàn. Ìyẹn tó ga o. Ọgbẹ́ ọkàn kì í jiná. Ọgbẹ́ ọkàn ò lè jiná láéláé. Àtúwárọ́kàn náà bá wí ìyá. Etí náà ní tiẹ̀. Mo ṣe bí wọ́n ní bí etí ò bá gbọ́n yìnkìn, inú kì í bàjẹ́. Nígbà tí etí bá gbọ́, yóò lọ sọ́kàn. Ohun etí gbọ́ yóò lọ rò fọ́kàn. Ohun ọkàn gbọ́ abatinú sọ. Àwọn àrò mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n á wá rán ẹnu níṣẹ́ bóyá fún rẹ
tàbí fún bí, bóyá fún ikú tàbí fún ìyè. Ẹ wá ní wọn ò níkà, wọ́n níkà o. Ha. Bẹ́ẹ̀ ọwọ́ náà níkà, ọwọ́ níkà o. Mo ṣe bí wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Láyé àtijọ́, ọwọ́ níkà. Ṣé ẹ jẹ́ mọ̀ pé ọwọ́ tí a fi ń gbáre, òun náà ni a fi ń ṣebi. Ọwọ́ tá a fi ń tún tara tiwa ṣe. Ọwọ́ yìí kan náà ni yóò tún di ohun ìjà tí a fi ń bà tọmọlàkejì jẹ́. Ọwọ́ níkà. Ọwọ́ tí ń fún ẹnu lóúnjẹ, ó tún lè yí padà kó gbẹnu létí, kó gbá lẹ́sẹ̀ẹ́, kó fọ́ ẹnu. Àbọ̀wọ́ kọ́, ọwọ́ tó ń kó jọ. Tó jẹ́ pé lọ́sàn-án kan òru kan, ó lè ṣàdédé fọ́ gbogbo ẹ̀ wí. Kó dá gbogbo ẹ̀rú. Mo ṣe bí torí ẹ̀ ni wọ́n ṣe máa ń ní ó fojú ọwọ́ ṣiṣẹ́, ó fẹ̀yìn ọwọ́ dànù. Ọwọ́ tí ò mọ̀ bínú, tó jẹ́ pé tí ìbínú ọwọ́ bá dé báyìí, ohun tó fogún ọdún kó jọ, ohun tó fi 30 oṣù kó jọ, láàrin ìṣẹ́jú àáyá ni ó sì fọ́n ká. Ẹ wá lọ́wọ́ nìkan. Bẹ́ẹ̀ ẹsẹ̀ náà ò gbẹ̀yìn, ó níkà tiẹ̀. Ẹsẹ̀ níkà o. Mo ṣe bí wọ́n ní kórí wo bí eré gbé wa dé, kẹ́sẹ̀ wo bí eré sìn wá rè. Torí bá tiẹ̀ fẹ́ gbé ni débi ire, tẹ́sẹ̀ yarí ńkọ́, àbí? Àbẹ́sẹ̀ kọ́. Ṣebí ibi tẹ́sẹ̀ bá lọ ni ẹsẹ̀ àbíké ńlá. Ẹlòmíì ó ti fìrìn ẹsẹ̀. Àwọn alárìnká. Ó ti fìrìn ẹsẹ̀ dàyérú. Wọ́n á ní ẹsẹ̀ wọn kàlù ó kàgboro. Ó ti fìrìn ẹsẹ̀, ó ti fi bà tọmọlàkejì jẹ́ níbi tó rìn dé, níbi táwọn tó rìn dé. Mo ṣe bí wọ́n ní
àìrìn jìnnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà yóò débi tí wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun. Hmm. Hmm. Ah, níbi tẹ́sẹ̀ wọn kàlù dé. Ẹ wá lẹ́sẹ̀ oníkà. Gbogbo ara wa báyìí ó níkà. Gbogbo wa la níkà lára. Tá a sì ń ṣèkà tá a sì níkà. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni nínú ẹni ire àti ẹni ibi ni pé ẹni ire jẹ́ kí ire ẹ̀ pọ̀ ju ibi lọ. Yàtọ̀ síyẹn, gbogbo ara báyìí níkà. Kódà àwa gan-an níkà. Àwọ̀ ó níkà o. Àwọ̀ ara wa gan-an ó níkà. Tí àwọ̀ ara wa ò bá níkà ni, àìmọye ẹranko tó fa àwọ̀ èèyàn bóra. Torí àwọ̀ èèyàn là ń rí kò jẹ́ ká mọ̀ pé ẹranko ni wọ́n, àbí? Ta ló máa rí lion, kìnìún olólàjù tí yóò dúró dè? Bẹ́ẹ̀ àìmọye kìnìún nínú àwọ̀ èèyàn. Ta ni ó rí anaconda tó máa dúró? Àìmọye anaconda tó lo àwọ̀ èèyàn. Àwọ̀ níkà o. Dáadáa. Wọ́n ṣe ń gbé àwọ̀ ẹni bá súnmọ́ èèyàn fi ṣèkà sí èèyàn. Àwọ̀ níkà o. Tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni ń ṣe bí, ọ̀tọ̀ lójú ẹni tẹ́ máa rí. Àbáyé yìí náà kọ́. Ara níkà o. Ṣé bára ara ṣáà làwọ̀? Wọ́n máa fi ń ṣèkà dáadáa. Àbí mo purọ́? Tẹ́yin náà sì mọ̀. Ọwọ́ wa ó níkà. Ìka tẹ́ ẹ rí yẹn ó níkà. Ìka ọwọ́ wa ó níkà o. Ṣebí wọ́n máa ní ẹni tó nàka kan sọ́mọlàkejì. 19 tó kù tí ẹ ní. Tí ìka fingers tí ò bá níkà ni, òun ò ṣe máa nà sọ́mọlàkejì. Níkà láburú láìda níjàmbá. Ìka ò ṣe kákò. Ṣé kò lè kákò ni?
ó lè kákó o. Gbogbo ẹ̀yà ara wa ni ká tí wọ́n sì ń lò fún ká tí wọ́n sì fi ń ṣèkà. Tí òun náà tó sì ń jíṣẹ́ ìkà. Mo fẹ́ pàkíyèsí yín sí ni o. Báwo ni ẹ ṣe ń lo ẹ̀yà ara yín? Ṣé fún rere lẹ̀ ń lò fún ni àbí fún ìkà? Ṣé fún dáadáa lẹ̀ ń lò fún ni àbí fún àìdá? Ọgbẹ́rò torí kò sí ẹ̀yà ara wa tí kò ní ká. Ṣé ìka imú la fẹ́ sọ ni? Inú níkà. Mo ṣe bí wọ́n ní inú jìn ó ju ọ̀run lọ, inú tó gbọmọ tó gbodidi ọmọ. Kí ló wá kù tí ò lè gbà? Inú tó fẹ̀jẹ̀ sínú tó tutọ́ funfun jáde síta. Inú ìbáṣegbá àbá ṣì tó sì dá mi lójú pé oríṣiríṣi nǹkan olóró òun la máa bá ń bẹ̀. Mo ṣe bí ajọ́ ń rìn ni àmọ̀nú ara wa. Wọ́n ní tèmi ni mo mọ̀ o, mi ò mọ inú ẹnì kejì mi. Wọ́n ní onínú ló mọnú, oníkùn ló mọ̀kà, tó já sí pé inú ikùn nìkà wà. Wọ́n tún máa ń ní ọbẹ̀ kì í mì níkùn àgbà, tó já sí pé inú ni àṣírí ohun ìkọ̀kọ̀. Má jẹ́ kí tí kejì kẹta gbọ́ gbogbo ohun ìkọ̀kọ̀ tí a ṣe inú ló wà. Ta ló lè rìnrìn àjò inú? Tó lè rìn já? Mo ṣe bí ọmọ tí wọ́n gbé sínú fóṣù 9 tí wọ́n bí síta, ṣe bí tòun ti bí ni wọ́n bí, tó já sí pé tibitire ó wà nínú inú. Inú tá a ti ríre náà láti rí bí. Inú tá a ti rí bí náà láti ríre. Làwọn Yorùbá ṣe máa ń ní ire wà nínú ibi.
ibi sì wà nínú ire pẹ̀lú. Tó mo fẹ́ bi yín ni o. Ṣé ẹ mọnú ara yín? Ṣẹ́yin gangan fúnra ara yín tìkálára yín mọnú ara yín? À ń bọ̀sibọ̀sí mọnú ọmọlàkejì. Ṣẹ́yin gangan fúnra lára yín tìkálára yín rínú ara yín? À ń bọ̀sibọ̀sí rínú ọmọlàkejì. Inú jí o. Torí wọ́n tún máa ń ní ká má máa finú wénú. Torí ẹni bá finú wénú yóò jẹ́wọ́. Inú tí Táyé jẹyán sí, Kẹ́hìndé lè jẹyán sí, kó gbabẹ̀ sọdá o. Àbí? Inú iná ọkọ̀. Ẹni tó nínú gan-an kò mọnú. Ẹni tó nínú gan-an sórí inú ara ẹ̀ ni, sórí ìfun ara ẹ̀ ni, ṣó mọnú ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ gbogbo wa la nínú o. Gbogbo wa la níkùn. Ara ẹ̀yà ara wa náà ni. Mo ṣe bí ara ohun tá a ní tá fi ń jẹ́ èèyàn náà ni. Inú tó gbà títí tó gba òróǹro. Inú nìkan wà. Mo ṣe bí wọ́n ní wọn kì í jẹ òróǹro mọ́ ẹran. Inú lòróǹro ń gbé. Òróǹro bó ti kéré mọ́ bó ti kéré mọ́ tó ó lè bodidi ẹran jẹ́. Inú níkà. Nígbà tí òróǹro kínkín tó lè bodidi ẹran jẹ́ tó wà nínú inú, ẹ má jẹ́ kó jọ yín lójú nígbà táwọn èèyàn bá hùwà òróǹro fún yín níbi bíba tèèyàn jẹ́, níbi bíba tọmọlàkejì jẹ́, tí wọ́n hùwà adẹ́tẹ̀ tí ò lè fún wàrà tó lè dá wàrà nù, tí wọ́n hùwà àjàlọ tí ò lè bọ́ ṣòkòtò fún èèyàn ṣùgbọ́n tó lè gba ṣòkòtò nídìí ẹni. Ẹ má jẹ́ kó dùn yín o. It's only natural. Ìwà òróǹro tó wà nínú wọn ò ní wọ́n hù síta torí èèyàn nìkà. Èèyàn nìkà o. Inú
níkà o torí kò sẹ́ni tí ò nínú, gbogbo wa la nínú. Ṣebí inú ikùn là ń jẹun sí, gbogbo wa la jọ ní, ẹni ní pẹlẹbẹ, ẹni ní gbẹ̀ǹdù, ẹni ní ńlá, ẹni ní kékeré. Mo ṣe bí imú náà níkà, imú níkà o, imú tí ò jẹ́ agbóòórùn àṣebi. Kò jẹ́ ká gbóòórùn kà, àṣé èèyàn nìkà. Kò jẹ́ agbóòórùn olè, ṣé béèyàn ló lè, èèyàn bíi titi wa náà ṣáà ni. Ìkà tá à ń sọ yìí náà ṣé béèyàn ni. Imú níkà o. Kò jẹ́ ká gbóòórùn àṣenibánidárò. Kò jẹ́ ká gbóòórùn ẹni tó ń ṣe ni, tó ń pani. Bóò la ti dúpẹ́ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Imú. Mo ṣe bí imú ó ń gbóòórùn oúnjẹ, ó ń gbóòórùn perfume, ó ń gbóòórùn òórùn, ó ń gbóòórùn só. Ṣùgbọ́n kò jẹ́ ká gbóòórùn àṣebàjẹ́, kò jẹ́ agbóòórùn àṣebàjẹ́ bẹ́ẹ̀. Àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí. Gbogbo ẹ̀yin àṣebúburú ẹ kú ara fu. Ẹ bẹ̀rù yín bodè, olè ò ní kó. Imú níkà o. Imú níkà, kò jẹ́ ká gbóòórùn alábòsí, kò tiẹ̀ jẹ́ akẹ́fín alábòmóoru. Imú níkà o. Kò jẹ́ ká gbóòórùn ẹni tó yẹ ká sá fún ká lè bá a sá fún. Kò jẹ́ ká gbóòórùn ẹni tó yẹ ká súnmọ́ ká lè bá a súnmọ́. Ẹ rí pé imú níkà. Kò jẹ́ ká gbóòórùn ẹni tá à ń lékú sí tó ń léjò sí ni. Imú níkà o. Kò jẹ́ agbóòórùn onílara àtòjòwú. Imú níkà o. Imú níkà. Kò jẹ́ agbóòórùn ẹni tá à ń lékú sí. Imú. Imú.
Ìmú ìmú nìkan kọ́, ojú gan ní tiẹ̀, ojú náà ní tiẹ̀ dáadáa. Ìdí rèé o. Ojú ò jẹ́ àmọ̀dálẹ̀. Ojú ò jẹ́ àmọ̀tá nínú ọ̀rẹ́. Kò sì jẹ́ àmọ̀rẹ́ nínú ọ̀tá pẹ̀lú. Ojú. Torí pé kí ni? Kò sẹ́ni kọ́ síwájú orí o. Wọn ò kọ́ síwájú orí. And the eyes cannot see farther than the nose. Ha! Ojú níkà o. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé tá a bá dẹjú lẹ̀, a máa rí mú. Ṣó yẹ ká dẹjú lẹ̀ ká tó rí mú? Mo ṣe bí ó yẹ kí ojú rí mú. Láláì ṣe pé dáàdẹ̀lẹ̀. Ojú níkà. Ó níkà o. Kò jẹ́ ká mẹ́lẹ́tàn. Kò jẹ́ a mọ frenemies. Torí tójú bá fẹ́ ṣe dáadáa ni. Tá bá ti fojú kàn wọ́n báyìí, ló yẹ ká ti mọ̀ pé ẹni kì í ṣe kúure. Kì í ṣe ẹni tó yẹ kí èèyàn súnmọ́, kì í ṣe èèyàn dáadáa, kì í ṣe ẹni ire. Mo ṣe bí wọ́n ní tójú bá kojú, ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, àìmọye ojú tí kò tiẹ̀ yẹ kí wọ́n rí, kéèyàn rí rárá. Kò tiẹ̀ yẹ kó ṣe mẹ́rin at all. Àwọn ẹni àìjírí, ẹni àìjíkò, àkótún lọ rè sùn. Ojú níkà o. Ni wọ́n ṣe máa ń ní ojú kòrò kì í pojú kòrò jẹ. Ojú kòrò kì í pojú kòrò jẹ torí a jọ ríra wa lójúkorojú. Ṣùgbọ́n a mọ́ra wa. Àjèjì la jẹ́ síra wa. Àti ẹ̀ mọ́ra wa bí ti wù ú mọ́. A mọ identity ara wa. A mọ logo ara wa pẹ̀lú. Ẹ wá lójú ò burú. Ojú burú o. Ìkà lójú pẹ̀lú.